I'm
I'm gonna make you mine.
Adam Shatter, Panzatu, Ashore Pumamari, Ayubu Pumamari, Ashore Pumamari, Sweetie, Faisa, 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 I'm not sure if you're going to be able to do that.
I'm not
Madame, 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 Oh,
nínú ọlá ńlá nínú ìdẹ̀ra nínú ìfọ̀kànbalẹ̀ àtàlàáfíà ló máa fi lògbé sí ayé ẹ̀ àní wa tì láṣẹ ìdùmàrè ọlá aláwà lápòátá ilábìlà nílé àsè. gbogbo ẹ̀yin tẹ́ wáyé wa sí ojú òní tì í lágbára ọlọ́run gbogbo náà la máa dàgbà la máa ṣoríire oníkálukú adélé láyé àtàlàáfíà a nífẹ̀ẹ́ nìkan kan ṣàwátì ọkọ̀ wa ò ní lásídẹ́ǹtì kò ní forí sọgi bẹ́ẹ̀ ṣe fi lé ilẹ̀ láyọ̀ náà lè máa ba láyé àtàlàáfíà ọlá aláwà lápòátá ilá abìlà lílé azim. orúkọ mi ni taiwo akinwande tí gbogbo èèyàn mọ̀ sí yetunde wumi. mọ́mí arin yín bíbá ilé ni a dẹ̀ ti ráwọn ọ̀pọ̀lọpọ̀ òṣèré ní bíbá ilé ni màá kí ni ìdí gan tẹ fi wá bílé ni màá. ìkọnú wa ló ń ṣe ọjọ́bí lẹ́nì dọ̀tun ọmọlọ́gẹ̀dẹ̀ ayọ̀ka òun ló ń ṣe ọjọ́bí lẹ́nì nítorí láì ṣe ni gbogbo wa bíbá. mo kí ọlọ́jọ́ òbí ẹni mo dẹ̀bọ̀ ọlọ́jọ́ òbí ẹni dúpẹ́ ipe ọdún ẹ ojú ẹ orí ọdún ó pé ọmọ àádọ́ta ọmọ ọgọ́ta ọdún lẹ́nì alihamdulilayi alihamdulilayi mo bá dúpẹ́ fún ọlọ́run torí pé ọ̀pọ̀ náà jọ bí wọ́n ń dọ́tán jọ bí wọ́n tá àfihàn àwọn yẹn o tán tán sí láyé mọ́ àfihàn wọn ṣùgbọ́n mo bóun náà dúpẹ́ pé ojú ẹ̀ rí ọdún yìí ni a wá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé kò ní fi ọdún eléyìí ṣàṣe mọ́. mo ní kí gbogbo olólùfẹ́ wa tẹ wá síbí ìbàyí tẹ wá bá wa ṣe àjọyọ̀ ọjọ́bí wa lẹ́ni yìí ẹ ṣe àdúpẹ́ ayọ̀tẹ́ débẹ̀ náà lè máa padà délé yín o nǹkan rere báyìí náà la máa bára wa ṣe o a ní fi rere a ní fi aburú san rere fún yín lágbára ọlọ́run o ẹ ṣe thank you. ẹ ṣe mọ ẹ bá dárúkọ yín lẹ́kọ̀ọ́ sí. orúkọ mi ni taiwo akinwande tí gbogbo lemọ̀ sí yetunde mu. ẹ ṣe ọkọ mi. yes. ẹ káàsán. mọ́mí àwọn ará ilé fẹ́ gbọ́ orúkọ yín mà ẹ bá wa dárúkọ yín náà. orúkọ náà ojú ni kì í ṣàìmọ̀ fọ́lọ́kọ́ àmọ́ ká tuntun sọ orúkọ mi ni murenike alausa suleiman tí gbogbo ayé mọ̀ sí mama ereko. ẹ ṣe mọ mi ma mọ́mí kí ni pàtàkì ìdí kan tẹ fi wá bí lọ́jọ́ tèmi. ìdí tí mo fi wá bí ni pé ayọ̀ká ọmọlọ́gẹ̀dẹ̀ kò ló ń ṣe ọjọ́ ìbí ó pọ̀ gọ́ta ọdún lẹ́nu ó dẹ̀ jọmọ tó dáa tí a ò gbọ́dọ̀ gbóhùn ẹ̀ ká máa dà lóhùn ìyẹn ló gbé mi wá. ẹ ṣeun màá mọ́mí ẹ bá fẹ́ afẹ́kẹ́ bá a ṣàdúrà fún ọlọ́jọ́ ìbí èlú kẹ́ẹ̀dẹ̀ bá a ṣàdúrà fáwọn tó wá bá wọn ṣe ayẹyẹ tèmi mà. tó ayọ̀ká ó ṣe 60 years lẹ́nu wàá ṣe 70 80 90 100 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú ọlá pẹ̀lú ìdẹ́ra ló máa fi ló lé ayé ẹ̀ o ò ní fàìsàn ló gbà gbogbo tó bá dẹ̀ ń dáwọ́ ní báyìí ayọ̀rì sí rere àwọn ọmọ tó lùwà fún ẹ tẹ́ jésù ọlọ́run á ṣe wọ́n lọ́mọ alálùbáríkà wọ́n á yàn wọ́n á yanjú nígbà táwọn ọmọ yẹn bá ń ṣe ń re wọn ò ní dìde dúró ṣẹ́jú kan fún ẹ kò ní bá ẹnu sáré obìnrin àjòjì kò ní ṣe ìyá fáwọn ọmọ ẹ lọ́lànà bí wọn mọ̀ ṣé wá rí gbogbo àwa orí tó wá wá bíi léèlì láti wá bẹ́ẹ̀ ṣàjọyọ̀ ọjọ́ ìbí àdélébáre fáwa náà àrìnàkore àkóyá ibi ẹni tí ò tí ì ṣe irú eléyìí tó hùn lọ́kàn ọlọ́run á jẹ́ kó lè ṣe á pèsè àlùbáríkà owó tó máa fi ṣe ẹ̀mí gígùn àlàáfíà àjogún ẹ̀fẹ́ni kankan wa èyí tá a wá ń ṣe léèlì ọlọ́run ò ní fi ṣàṣe mọ́ fún wa. ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí fáwọn ará ni màá. orúkọ mi ni murenike alausa suleiman tí gbogbo ayé mọ̀ sí mama ereko.